wa indahu mafatihul ghaib ẹ wo gbẹ̀yìn dẹ̀ ń tójú bọ̀ nǹkan káàkiri àwọn tí ń bá yí ẹsẹ̀ wò rí nǹkan kan kọ́rọ̀ ọlọ́run nìkan lọ́mọ kọ́rọ̀ táwọn ọlọ́mọ jẹ mọ́ nìkan lọ́mọ wa indahu mafatihul ghaib kọ́kọ́rọ́ tàbí sílẹ̀kùn kọ̀rọ̀ pé kọ̀rọ̀ rèé ó ti ríre ọlọ́run lọ́mọ gbogbo ẹni tí ń yẹsẹ̀ wò fún yàn wọ́n bá yẹ wò tán yìí máa yíwọ́ náà ni ìyàwó tí wàá tiẹ̀ ń lura yín ebi jọ́ tó fẹ́fẹ́ wọn lọ dáa àwa dáa kẹ́ máa gbára yín létí òun lọ fẹ́ tí òbí mà yín nísìn òun lọ fẹ́ lẹ̀ ń jà yín nísìn níjọ́ ti fẹ́ ń burú sí fún ọ ni wọ́n sì lọ dájọ́ tó fẹ́ wọ́n ló kún wọ́n wá kọ̀rọ̀ tọ́lọ́ bá ti fi pamọ́ tọ́jú ẹ̀ náà nù wọ́n sẹ́mi lọ mọ̀sádùá tán wa indahu mafatihul ghaib kọ̀rọ̀ mọ̀ wulẹ̀ wá ọ̀dọ̀ ọlọ́run ló ṣe kí ni ọ̀dọ̀ ọlọ́run ló wà náà. La ya'lamuha illa hu. ẹnìkan ò lè má kọ̀rọ̀ àfọwọ́ nìkan ṣoṣo náà. Wa ya'lamu ma fil barri wal bahri. níbi tó ma kọ̀rọ̀ dé tó ma kọ̀rọ̀ dé gbogbo ntí ń bẹ nínú sàlẹ̀ odò pátá ọlọ́mọ ntí ń wá ń bẹ lérí ilẹ̀ pátá kọ̀ pamọ́ sọ́lọ́. Wa ma tasqutu min waraqatin illa ya'lamuha. nísìnyí bẹ́ẹ̀mi rẹ ti jókòó yìí àtẹ̀mí àti ẹ bá bá jáde síta àárí kọjá kí tọ́wọ́ àwọn àjò wa bẹ́ẹ̀ bá ń jábọ́ lérí ẹ̀ tó bá jìnnà dé àní eréwé òfin tó bá súnmọ́ wa láàrin gbogbo bí kí wà lérí ilẹ̀ pátá ewé kan ò ní jábọ́ lérí igi kankan lérí ilẹ̀ àbíkọ́ lọ́wọ́ mọ̀ pé yọ jábọ́. náà. Wala habbatin fi dhulumati. ibi tọ́lọ́wọ́ bá rí nǹkan dé bẹ́ẹ̀ bá mú ọkà tẹ́ tí bọ́nú lẹ̀ ibikíbi tí wọ́n bá ti ọlọ́mọ pọ̀ mọ̀ká wà bẹ́ẹ̀ níbikíbi. Wala raqabin. ìtọ́ tutù èso tó tutù ń sálẹ̀ ọmọ ọkà tó tutù nù lẹ̀ ọmọ ọkà tó ti gbẹmọ́ nù lẹ̀ ọlọ́mọ gbogbo ẹ̀. Illa fi kitabin mubin. kì í wá ṣe pọ́ màá lásán yín ń bẹ lákọọ́lẹ̀ tó ti kọ́ ṣáájú kó tó dìgbà. yanjú àkọlọ. kọsẹ́ tó lójú àkọlọ. alqada'u mu'dalatun lam yahul laha ahadun kullama halali talaha uqdatan badati uqdun. Alqada'u mu'dalatun. lam yahul laha ahadun. لم يرن لها أحد. كلما حللت لها. كلما أحلت لها. كلما حللت لها. كلما حللت لها. عقدة بدت عقد. عقدة بدت عقد. القضاء معضلة. القضاء معضلة. لم يهل لها أحد. لم يرن لها أحد. لم يهل لها نشد. لم يهل لها أحد. لم يكن لها أحد. كلما حللت لها. كلما حللت لها. عقدة بدت عقد. عقدة بدت عقد. القضاء kádàrá mọ́ọ́dọ́là tún ọwọ́nú ara wọn lámúyẹ̀hó làhá àhádùn ẹnìkan ò lè tú kólàmà àdáàdì tàdáhà ìgbàkígbà tó o bá ti bẹ̀rẹ̀ sí tú okúdàtàn tó o bá tú kókó kanú kádàrá báyìí bàdàtì ókọ̀d kókó kan tó o tú ń pé àmójútó tú kan yóò ẹgbẹ̀rún kókó lọ́ọ̀bà náà ẹ̀yọ̀ kan yẹn náà kí ló wá fẹ́ tún bẹ̀ mọ́. alukọ̀dọ̀ kádàrá mọ́ọ́dọ́là ó wọnú ara wọn lámúyàhú làhá ahadùn ẹnìkan ò lè tú kúlàmá halalita làhá kókótàtàn tó o bá tú kókó kan bẹ̀rẹ̀ kókó kan mo tú yìí bàdàtì kókó ẹgbẹ̀rún kókó tó yọjú sí ọ ẹyọ kan tó tú wọn tó bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ wọ́n ló tó wá tó tán njẹ́ wọ́n ń kọ́ onítùmọ̀ wọ́n lóṣù mẹ́rin wọ́n ti kọ́ kí ló jẹ́ lóṣù mẹ́rin inú ìyá rẹ̀ tó wà gan ìyá kan ọmọ kan kọ́ bàbá tó bá ìyá rẹ̀ sùn kọ́ máa ń tiẹ́ ń ṣe mbẹ́ gbogbo ẹni tó wà lórí ilẹ̀ ọmọ ńgbà wọn kọ́ sáwọn ni wọ́n bọ̀ tu ọba tó kọ́ ló lè tu
bọ́ọ̀ bá ti bẹ ọba wọn mọ́ ọ̀rọ̀ rẹ̀ lójútu bọ́ọ̀ bá ti bẹ ọba wọn mọ́ kò lè ṣe kíni tó fi jáde pé kò sí nǹkan kan tẹ́ dì mú tó jù pọ̀ lọ́nà kádàrá kọjá tẹ́ máa bá fa o ẹ máa ṣàdúrà lọ́rọ̀ yóò fi yanjú ọba tó dé òun ló lè ṣe kíni ọba tó dé ló lè ṣe kíni ó lè tu ntọ́lọ́hún ọba tu ẹnìkan ò lè tu o ntọ́lọ́hún bá sì dé ẹnìkan ò lè tu lẹ́yìn ọlọ́hún alikọ̀dọ̀hù mọ́ọ́dọ̀látún lámúyẹ̀ ọ̀làhà àhàdàtì bọ́kọ̀dún. alikọ̀dọ̀hù mọ́ọ́dọ̀látún lámúyẹ̀ ọ̀làhà àhàdùn kúlàmà àlẹ́ńtàlàhà kúkúdà àǹfààdà sí bọ́kọ̀dún. barakallahu fik ohun rẹ ti jáde o ti ń dọkun yẹ ti ń dọkun jọ́dé mi náà wà lẹ́kì ìmọ̀nà sì já ìmọ̀ kankan sí kọ́lá tí a bá sọ àwọn afọ àwọn pé ìjọ wọn àti wọn ó jìyàn táwọn bẹ́ẹ̀ mo sọ fún yín bẹ́ẹ̀ nìkan bá ní mo kọjá bùkẹ́tà ń parọ́ ni ìjà ló dé àmọ́ kí wọ́n á sọ pé ń wà á jòkó mo ti jòkó yìí ń wà á farabalẹ̀ yìí máa ṣe wá sí ẹnìkan kan òróró ń wà á dá àfa tí ó máa ṣe wá sí tí ó wà á farabalẹ̀ tí ó máa sọ̀rọ̀ ní ìkọ̀ọ̀kan. alqadahu mu'dalatun lam yakun laha ahadun kullama halalita laha uqdatan badati kọ̀ọ̀kan. ẹ bá ní wọ́n tún wọn lè rí tu wọn lè rí tu tí ń jẹ́ kádàrá ọba tó wá kọ́ òun ló yanjú sí bẹ́ẹ̀ bá wá fẹ́ yí padà kan nù tọ́lọ̀ nǹkan tá.